Àjàní Olúpìtàn. Bàbára tó mọ iyì ọmọ wọ́n ń ṣètọ́jú wa ò bàbára tó mọ iyì ọmọ. Bóun ẹ̀ mọ́ kó jíire lòpó ilé o. Bó bá wọn àfìrìmàjò kó jíire nísàrẹ̀ o. Bí Pásítọ̀ Samuel bó bá ti jíire o. Rufus Àjàní Olúpìtàn bó bá ti jíire àbùṣebùṣe ni. Mo lójúmọ́ tó mọ́ ẹ lónìí ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀ ni, ojúmọ́ ìdùnnú nítorí àyájọ́ ọjọ́ bí rẹ lò ní jẹ́ kó pẹ́ nílé ayé. Mo pé ó ti ṣọdún eléyìí náà wàá tún ṣe tẹ̀mí ìtayà tọmọ tàì tètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Àwọn ọmọ rẹ ló rán mi wá o àtàwọn àtọmọ wọn. Èmi ò máa rọ́mọ yẹ ìyá lára àwọn ọmọ rẹ olóríire ni gbogbo wọn ń ṣe. Ọmọ alálùbáríkà làwọn ọmọ rẹ, ọmọ tí wọ́n fi yangàn láwùjọ ni gbogbo wọn ń ṣe. Wọ́n ní Àyọ̀ká Akéwì wá bá wa kí bàbá wa dáadáa. Wọ́n ní kí wá máa pèrè rẹ ní gbèjègbè ìjọ. Wá bá wa pè é bí ológun ẹrú o. Wá bá wa pè é bí ọlọ́gbọ́n abàjà. Mo ní bẹ́ẹ̀ tí ẹ bá ń jákò má mi kàn mo ní pèrè bàbá sílẹ̀ gbogbo. Wàá gbó wàá tọ́ nílé ayé wàá túbọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ bí olúpẹ́pẹ́ ti rí pẹ́ nílé ayé. Ó ti ṣọdún èyí náà wá ní ṣọdún ìnira láṣọ ọba mi òkè. Wọ́n wá ní gbogbo ìgbà tí wàá ti yá àwọn tẹ̀ ó lò nílé ayé. Ẹ ò wá ní fi mọ sáré ọmọ láṣẹ Elédùmarè ọba tó dá gbogbo wa pátá. Olúwa ṣe wá ní kí n máa sọ fún ẹ wípé ọ̀rọ̀ gbogbo tí ń dùn mọ́ nínú kò nídìí bá nù jẹ́ lágbára Olódùmarè. Àjíbíkẹ́ JP l'Amẹ́ríkà tún ní lọ́jọ́ tẹ́bi bá ń palẹ̀ òní sí nílé bàbá tó bí mi lọ́mọ. Lọ́jọ́ tẹ́bi bá pàná ẹni báwọn rìn lọ́nà. Ó ní ẹ̀ní ròdà rẹ̀ má bọ̀ láṣọ ọba mi òkè. Olúṣọlá nínú London tún mọ rírì rẹ̀ ó ní mo mọ rírì bàbá tó bí mi lọ́mọ. Ó ní lágbára Olódùmarè níbẹ̀ ní ìkọlẹ̀bù. Olúṣèyí ní kí n máa bá òun kí bàbá òun dáadáa ẹni yẹni ẹ̀yẹ ni bàbá tí ò ṣe fọwọ́rọ̀ dànù láwùjọ ni bàbá kẹ́ẹ̀pẹ́ láyé. Èmi ti bá ọ dúpẹ́ lọ́wọ́ orí o Àjàní o, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè torí ọ̀tọ̀ ni ká bí wọn sílé ayé, ọ̀tọ̀ ni kọ́ mọ́ rírì ẹni tó bí lọ́mọ. Mo ní lọ́jọ́ ayé rẹ gbogbo onírìbànújẹ́ lórí ọmọ láṣẹ Olódùmarè. Ó yá jẹ́ wá máa fìyẹn délé bàbá rẹ kí wá délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Kó wá máa gbọ́ bí mo ti korí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ẹ̀gbá mọ́lí ṣàbí agbóògbò àkàlà. Ọmọ Olúgbọ́njọ́ bí ọmọ asẹ́ ìrètí mú mi kíkan. Ẹ̀gbá lọmọ àrídìí ògùn lójú ògùn ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé lọ́n korí kí bàbá tó bí ọlọ́mọ. Ìyẹ̀rú ọ̀kíní o Àjàní o, ìyẹ̀rú ọ̀kí ọmọ ọlọ́fà àmọ́jọ lálọ́mí ọmọ abíṣu jókòó ìjà katakìtì lóru ó tọ̀fà. Ọmọ ìjà kan tí wọ́n jà lọ́fà lọ́jọ́ sí ní lálọ́mí. Wọ́n kó ṣojú tani, wọ́n ló ṣojú iṣu, ó ṣojú ẹbẹ̀ lọ́fà. Wọ́n ti lọ ṣojú poro nínú oko, ìbá ṣojú olóko ìbá làwọn ní lálọ́mí. Ọmọ àríjà ṣòro, ọmọ agbọ́n pápá kẹrin wo, ọmọ apàjùbà kẹgbẹ̀fà. Ẹ̀yin lọmọ igúnnugún ni mo rí mo dáṣà gẹ̀ẹ́rìrì. Ẹ̀yin lọmọ àkàlà tí mo rí mo dáṣà kẹ̀mbẹ̀kú. Ọlálọ́mí ni mo rí mo dáṣà làmí lápá. Ìyẹ̀rú ọ̀kí ni mo rí mo dáṣà làmí lọ́bẹ̀. Ẹ sì rọra làmí. Bẹ́ẹ̀ bá làmí ẹ dákun ẹ má jẹ́ kábí òdìlẹ̀ lápá mi. Ọmọ àbíṣu dára gàdé ọ̀kí ọlọ́fà ọmọ àbìdí yọmẹ́ni. Ọ̀kí ọlọ́fà ló lọ́fà. Ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Ẹ̀yin lọmọ kíire láàárẹ̀ ìkan ò gbọ́dọ̀ jù kan lọ́fà. Àjàní ó ti wá ṣọdún èyí wá tún ṣẹ́mi nínú owó nínú ọlá nínú àìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Bàbá wa béèrè pé ta ní kọrin ewì létí rẹ̀. Àyọ̀ká Akéwì lèmi ń jẹ́ o. Táyé lolórúkọ bàbá tó bí mi lọ́mọ Ẹ̀gbá ni mí ọmọ lè ṣàbí agbóògbò àkàlà.